Hello, eyin eyan wa eyin omo Yoruba atata salafia labayin ode odunbi e kaabo sori eto ko pataki te fe lati ma wo eto Eleyinju Aanu. Eleyinju Aanu ni eto kan pataki ti Chestrad International gbe kale lati ma fun rere ko lo Aanu eleyi to nsalaye fun wa bo ti se pataki to lati ma saanu fun ra wa lawujo wa Tunde Oladimeji loruko mi. Niba lori Eleyinju Aanu e je ka darapo mo alejo wa pataki to ni ogbeni Ade Adeogun omo ilu Ondo state mi loba akoko mo lo le ngba kan lo yin odun meji seyin mo joko mo wa wo mo lo ile baba mi mo ri omo kekere kan ti o le lo lewe pe kini o je ko lo lewe nipa awon olowo lewe pe won le o jade kuro nskun to ri ko so lewe e lo lowo lewe oni 1500 naira emi ti mo nwa lati ko o ya mi lenu pe awon eyan ti e wa e pe yin bi kan wa ton tin so 1500 fun wo ilewe pe en kan tun le so igba en mo lati ra lo ilu dada mo ri pe iya to nja awon eyan na awon igberiko o koja nkan ta ri leko ta ba ri leko ta awon eyan ba so pe won o le san wo ilewe bi 20000 bi 30000 on so a n gbo 1000 so ati gba en ti mo tin lo so ndo 13 ba won se nkan a ri pe even 200 naira gan ta ba fun yan won adupe ta ba fun yan ni 5000 naira won le da bread won le da tomato kan be se ntaja kan ma sowo tori yen eni mi wa to ye pe nkan ton need 30 eni mi wa to ye pe o le kole ko ma ni window pe window yen lo fun because teyan ba kole ti o si window nbe tategun ba fe lojojumo o ma ni pneumonia o le pa to ba je pe window nikan la fi sile at least a ma je ki emi egun so a wa ri pe nkan kekeke iru owo ta fi n se gbajumo leko instead ta ma fi se gbajumo ka kuku lo fi run awon to ni ije won saanu nitori pe idunun fun mi ni fun mi lati saanu fun awon eyan emi o le nikan ma jeun kebi ma pa awon to wa lagbegbe mi ko ni da kemi nikan yo kawon eyan ma jeun be tin ba saanu fun won ti ba se nkan fun olohun gan agbadura mi tin ba gbadura so olohun olohun a wo a fonu inu foju inu wo pe ile ma ti eran ti awon eyan leyen na ti awon to wa lagbegbe mi o ba ri nkan je ti ya ba nje won temi nkan ba nse bi gbajumo laarin ilu inu ibinu ton se en ti o ba le so ko sile mi o le di mi lona ko ma tin ko fi ko fukun sona ṣugbọn tin ba ran won lowo awon gangan na ma so pe teyan wa ni bayi te won yan wa le leleyi awon na ma so le mi o ni ni ki ma ko lopa kiri awon gangan ma di so won ma di soldier to ma protect me. To ye ka mo sanu olodun da wa lokun lobirin awon okun be nle to ye ka sanu fun to ye pe atija ti mo le awon omo ti o ni ya o nbe nbe to ye ka mo sanu ile bi ru awon odi nisin tin ba lo be nisin o ri ko won la sa orisirisi nkan ta ba lo be ta ba ni ka bi sanu fun won enu ebi omo ti ya ta ba ri pe nkan yin ko ni di ko se so fun wa ti mo condition to wa ka lo sibe ko ni di ko se so fun wa ka lo wa ka de se nkan ni koko ko mo sare olohun feran kan be yin ko lo anu se iranwo fun awon odo papa awon to ku die ka to fun le tun je ki won ni afojusun ojo ola to da nigba lori Eleyinju Aanu e je ka tesi waju pelu wa lejo wa teyan ba nsore adure agba o wa nu bibeli gan ngba kan ni pe te jesu ni pe le ngba itata ti baba de pe won so pe ori mi o fun mi lo nje o sile ko fun mi ngba ti mi ori legbe pe gbogbo e ba so pe ngba wo ni mo se ani pe to ba se fe ni keni o se fe mi so
Christianity ti so pe o da keyan ma se rere fun yan be lai leyan en ba ki gba teyan ba se rere idunun lo nde ko ma nba e teyan ba se rere fun agbadura fun yan a sha le se rere fun yan ko tun ma se pe igbe teniyan ba ntinu e gugu awon ta ba se re ba ndun inu wa ma dun so o da ka ma se rere nitori idunun fun eni to se rere ajo je odun benikan oni eleyinju aanu ni mi emi a se tore aanu eje ka ma ran ti wi pe a le fi 5000 3000 tabi 1000 naira sinu kolu aanu chestrad paapa julo loshoshu be se ni a le fi eto ba ju be lo ni ilopo aimoye na sinu kolu aanu chestrad e le darapo mo kolu aanu lori Facebook Instagram ati Twitter pages wa bese ni ele subscribe si YouTube channel wa ki wa se yen nikan o e tun le download form to ni se pelu fifi owo sinu kolo anu chestrad iyen latori website wa sebi idagbasoke awujo wa owo wa na lo wa fun anfani ara wa ni loni lori eleyinju aanu ajoje odun be nikan o ni emi tun di oladi meji e ba se tori a Need to buff it for me.